Monica ọmọ alàgbà ìjọ, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi wípé ẹ kú dédé àsìkò yìí. Tuntun tá a tún mú wá fún yín lọ́tẹ̀ yìí òun la pè àkọlé rẹ̀ ní Monica. Àwọn òṣèré tó kópa nínú eléyìí ni Peju Ogunmola, Dele Odule, Temitope Yakassi, Itunu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A bí Monica ní ìdílé onígbàgbọ́ tí òun náà sì jẹ́ onígbàgbọ́. Kódà ìyá àti bàbá tí ó bí lọ́mọ wọ́n jẹ́ olùdarí ilé ìjọsìn. Oore ni Monica ṣe tí ó fi pàdé ọmọbìnrin kan. Kí Elédùà kó yà wá lọ́wọ́ ọ̀rẹ́ bí èṣù. Ọmọbìnrin yìí ó jẹ́ àwọn oníṣẹ́ nàbì, eléyìí tí ó sì ṣe ipasẹ̀ bí Monica tí ó jẹ́ onígbàgbọ́ náà ṣe di ọ̀kan lára wọn. Ẹ wò ó, sinimá yìí gbóná ó kọjá bẹ́ẹ̀. Ẹ gbìyànjú kẹ́ wò ó kí ẹ̀yin náà kí ẹ lè mọ ohun tí ó padà ṣẹlẹ̀ sí Monica. Kò ní jù báyìí lọ, ó tún di nínú fídíò míì. Ó dìgbà.